kọ́ wa ká lè máa kàyé ọjọ́ wa ká sì máa fọkàn wa sípa ọgbọ́n lórílẹ̀ alààyè. Olùtọ́jú ìyáàfin Grace Olúwatóyìn, ẹ ṣé àkíyín gan láti inú oyún títí dọmọ ọwọ́. Wọ́n wà láyé wọ́n tún wà láàyè. Kábíyèsí o Elédùmarè arúgbó ọjọ́ tí ń ṣìkẹ́ Olúwatóyìn, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà. Ìpẹ̀lẹ́ o ọmọ Ìjẹ̀ṣà, ọmọ wa ọmọ ẹkùn ọmọ òbòkúnrẹ́ ni Ìjẹ̀ṣà tí òjò bí ojú ló ń rọ́. Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan wọ̀wọ́ tiriwọ̀. Èyí tó fẹ́ tẹni àwọ̀ sẹ́rù ẹni, èyí tí ó fẹ́ sẹ́ni àwọ̀ sínú igbó kẹ́ranko búburú ó lè rí ń jẹ. Ọmọ Ògèdèngbé abógun gbòòrò adípọ̀pọ̀ lójú ogun. Èdùmàrè bá wa dọ́mọ Ìjẹ̀ṣà tí ó yá wọn ní ìlú Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun. Aya Ọláwálé Akerele, ìyá Ṣámà, ìyá Sharon, ìyá Shalom. Mo ní kò sí bó ti lè pẹ́ tó láyé, o mọ̀ ní fojú sunkún ọmọ láṣẹ Elédùmarè ọba. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá. Ọmọ mànídé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Ó ti ṣọdún eléyìí náà, ẹ ó ṣàmọ́dún, ẹ ó ṣàmọ́dún lágbára Elédùmarè.